ajomi olohun o irin ajomi ko ti mi lara adiso kankan mi je o se dede o ke n ba re dele kaye mi dara ami o irin ajomi ko ti mi lara adiso kankan mi je o se dede o ke n ba re dele kaye mi dara Olohun o irin ajo mi o mo ma jade lo owo ni mo fe ri ola ni mo fe ri iyi ni mo fe ma gbaye mi ri bi ma se rin na isi Olohun irin ajo mi ko tu mi lara adiso kankan mi je o se dede n ba re dele ma yo wa bi ah bi be won se bi teyan le yo wa na o ati pe n ba wa bile ni sa ma pa omo to sele omo re ye tun de ye fi de lo ti to yi o do wo ye o da ba ile ti ma fi je congratulations ba o ma se do ba yo ma pe ye pe ati gara mi le mi ati e be ya bo se pe ya ji o da de ko ke sa je that is better ba wa ni ore mi ko mo reti e lowo lowo bayi lati nigeria o se si tan school so ana lo kuro nigeria do lagbara olohun yo de ni ro le o ko da bo ni se olohun bi ko po e wa ni tori mo duro de nde bayi irin ajo mi Olohun o irin ajo mi ko ti mi lara adiso kankan mi je o se dede o ke n ba re dele kaye mi dara ami o irin ajo mi ko ti mi lara adiso kankan mi je o se dede o ke n ba re dele kaye mi dara Olohun o irin ajo mi o jade lo owo ni mo fe ri ola ni mo fe ri iyi ni mo fe ma gbaye mi ri bi ma se rin na isi Olohun irin ajo mi ko tu mi lara adiso kankan mi je o se dede n ba re dele kaye mi dara ami o irin ajo mi ko tu mi lara adiso kankan mi je o se dede n ba re dele Assalamu alaikum idajo wa ninu moto yi o e ma se binu si mi pe mo soro pe lariwo oro kan lo so si mi lokan to si mu laka edani eri ta ba rin ajo o ye ka ma fi lolohun lowo oya ẹ jẹ́ ká ṣàdúrà ká fàjò wà lọ́lọ́hún lọ́ọ́ni ẹni tá a dágbére fún ọ kó mọ̀ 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 bí a lọ. Àmì ìkáwọlé ìfẹsẹ̀ jọlẹ̀ ọlọ́run mọ́ ọmọ kan wá o. Àwọn tàbí sílẹ̀ nínú ilé kádélé bá wọn pẹ́ láyọ̀. Àdìsọ́ kọ̀ọ̀kan kan wá jẹ́ ó ṣe déédé o kábàárẹ̀ délé káyé wá dára àmì ọ. Bàbá Fatimota, bàbá Rukayatu, ọkọ̀ Khadija. Àdúrà kan bẹ́ẹ̀ tó ní ká máa ṣe tá a bá ti wà nínú mọ́tò.
eri kekere rin ajo si o abirin wa lọlọhun lọwọ ni bi ba ti wi ni ka jọ ma wi o momo yo eni kon le ati sokan go kon wa je o se dede o kabare ni le kai wa dara e sa mi o rin ajo mi o ti mi lara ati sokan go mi je o se dede o kimare dele Bismillah ar-Rahman ar-Rahim Rabbana qul lana sa'iban fi safarina wa khalifatan bi alina wa tlis ala wujuhi ya da'ina ya Rabbal alamin ire ajo mi ko tumi lara Adisa kapa mi ja o se dede o ke mbare dele kaye mi dara esa mi o ni ajo mi o tu mi lara Adisa kapa mi ja o se dede o ke mbare dele kaye mi dara Olorun omo mi dowo re asi sauti biya Ilaye Olorun ba mi so mo mi dele Wala Nabi Muhammad mi ojise nla Lati lu Nigeria wa silu Abidjan Oba to laye ma fasi sa tu pa mi lekun Ile dupe fun e ni pe oba lola Asisa ti ni ajo e Adufe ni ajo e ko tu e lara Ilaye Olorun mi go so edele mo ri dele o ba mi layo ire ajo re o tu e lara Ilaye Olorun mi go so edele o ba ri dele o ba mi layo o fola asisatu o fi be lohun ironu moto omo kekere ni agbalagba ni Ilaye Olorun mi ko so idele bari dele kaye idara ire ajo re o tu mi lara aji soko ko mi je o se dede dede o bari dele kaye mi dara kaye mi dara Mọ̀mọ̀mọ̀ bí a lọ. Kọ́sọ̀ láyọ̀ làwọn fẹ́. Ìrìntà fi lé sí kádéré bárè láàyò. Kọ́sọ̀ láyọ̀ làwọn fẹ́. Àwọn tá a fẹ́ lọ bá òkò má ṣàárẹ̀ o. Kọ́sọ̀ láyọ̀ làwọn fẹ́. Gbogbo àpáta kájọ ríre mú délé. Kọ́sọ̀ láyọ̀ làwọn fẹ́. A ní kẹ́ kọ́sọ̀ láyọ̀ làwọn fẹ́. Kọ́sọ̀ láyọ̀ làwọn fẹ́. Ọ̀rẹ́ wí ti ẹ pé kọ́sọ̀ láyọ̀ làwọn fẹ́. Ṣẹ́lẹ̀ fún mi ní nọ́mbà èyí tí mo lè pè ń sí. Ká máa kíra ká gbóhùn ara wa ká dọ̀rẹ́ ara wa. Ṣẹ́lẹ̀ fún mi ní nọ́mbà èyí tí mo lè pè ń sí. Ká máa kíra ká gbóhùn ara wa ká dọ̀rẹ́ ara wa. Àǹtí ẹ̀yìn ni mò ń bá wí.
this time you need more basoro. Oda pan pan ti e pan sofu mo, I want him bumba yo. Sister, shele fun mi ni number, eyi ti mo le pe isi. Kama kira ka gbo mara wa boya odore ara wa. Shele fun mi ni number, eyi ti mo le pe isi. Kama kira ka gbo mara wa odore ara wa. Ale jo ni mi ni loluyi, omo Luyi dele je oye kama kira ka gbo mara wa boya odore ara wa. Shele fun mi ni number, eyi ti mo le pe isi. Kama kira ka gbo mara wa odore ara wa. Ale jo ni mi ni loluyi o, omo Luyi dele je oye kama kira ka gbo mara wa boya odore ara wa. Shele fun mi ni number, eyi ti mo le pe isi. Kama kira ka gbo mara wa odore ara wa. Àwọn ìjọba yín kọ́nà ṣé náà ti wá ṣómi ti wá ṣe títí ti gún rege. Àdùfẹ́ inú mi dùn kò bá mi dáadáa. Dádì mi ẹ kú ilé o, dádì mi ṣe mo bá yín láyọ̀, ìdùnnú mi tún pọ̀ sí pé mo bá yín rẹ̀. Ẹ̀yin ọ̀tá mi àgádá gòdò àgádá gòdò wa. Agada godo ti won gojule owo ta agada godo atalawo ekun atalawo agile nti owo ta agada godo nitori omo mi ati sauti biya owo ta agada godo ti won ni ko le kawe ja olo mimi owo tagada godo won itori mo ti fola awon alafa toro alajise mi o agbo mo la awon ti lu ari coast alaji bigabas alaji sulai mona asakawi alaji asim gustas titi lope oniwasi agbaye gbogbo wọn ṣàdúrà fún mi àdúrà mi gbà lórí ọmọ mi ò ti rí àṣìṣà ni mo fi ní àgádá godo àgádá godo ẹni mi mi àgádá godo ti ẹ gbójúlé ọwọ àgádá godo. Àṣìṣà tu ọmọ dáadáa ládùfẹ́ o. Bí má ti rí ẹni mo rántí mọ́ mi rẹ̀, àyà mi àìkẹ́ o. Kòkòrò jẹ́ kí n gbádùn òbí tó gbó káká. Ikú
yọwọ ẹ lawo kọlọhun ṣàforí ti fun ike ọlọhun tó pọ kó má bá ike ike ọlọhun tó pọ kó má bá ike mi ike ọlọhun tó anike ọlọhun tó ike ọlọhun tó pọ kó má bá yàwó ike ọlọhun tó pọ kó má bá ife mi. Aji asisa tu o ti bi a se dada lo bale awon mo mi dadi e nkan le si osu yonu mo kan ni ngo we ni hello aja asisa tu o ti bi a se dada lo bale awon mo mi dadi e nkan le si osu yonu mo kan ni ngo we ni asisa tu mo gbagbe o bo ba ti ri phone e to ba ti dun emi ni Abdullahi omo baba ojulari iwo ni mo fe iwo lokan mi yo gege bi aya latinu moto ni fe de ti npa mi bi oti iwo ni ko se lomi ran toko mi le fe mo enu yi ti ududu e ma so mi di baby omo wo lojo wo sojo wo ni fe mi de ti npa e bi oti o je ma paro mo enu yi ti ududu eyan okunrin o ti bi e ma so beyan eyan buruku lo ti beyan ririn je o nise ni mo fe okan mi si fe ma ri e lojojumo mi o paro o to kan mi ran mi ohun ni mo nse to ba je tobirin won po ladugo mi ti won n reti pe ki n pa won sugbon mo layo okan lo mu mi duro titi de ni o asisa o titi de ni o lo fi raye pupo ju ninu okan mi o. Hello, Ajia Aziza tu o ti bi a se dada lo bale awon daddy mommy e ko le si osu yonu mo kan ni ngo e ope lo yo Olorun ala oba to ji mi saye o se oba ope lo yo Olorun ala o oba to ji mi saye o oni lojo bi mi ope mi lọjọ bí mi ọpẹ mi àbí kípẹ bí pọ rẹ papọ pé kan wá bá mi ṣe ọpẹ lọyọ ọlọrun ala o ọba tó jí mi sáyọ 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 oṣù ọlọrun bàbá mo dúpẹ ọpẹ lọyọ ọlọrun ala o ọba tó jí mi sáyẹ o òní lọjọ bí mi ọpẹ mi òní lọjọ bí mi àbùdó láì o àbí kí n bẹ bí wọ rẹ papọ pé kan wá bá mi ṣe àgbékẹ́sẹ̀ wọ̀ náà ń bọ̀ máa retí yín ooo ọmọ sọláì wá ooo ìyá wa ìyá kékeré ṣàyí náà ń bọ̀ wá o máa retí yín ẹ̀fà jí sẹ́fún ajá sáyà owó mọ̀ mi kà fáyà ìyá tó bí mọ̀ jí ìdá mi ni màmú níṣẹ́ rífù tí mo ṣe àwọ̀ ẹ lọ́jọ́ sí o ẹ bá ń jíjẹ́ fún alájà tèmi nìkan ṣoṣo alájà àṣẹmíra owó mọ́ mi bá ń ka ayájú mọ́ ilé kéde mi ń kọ́lé. máa ń sọ fún ọjà kárí ìyá àtúmí mọ́mí nàbí àtàlájà ṣe ìfà àtúmí mọ́mí sofia alára àfà mi ni tájọ́ lọ sí lòun mọ́ka tájọ́ dé àbúrò mọ́mí rámọ́tà láyà alájà nura ń kọ́ ìyá ò bá máa tèmi nìkan ṣo alájà wálé àwọn wálé àṣoṣo mi ẹ bá mi jíṣẹ wọn mi ráhùn náà ayòyè gbogbo yìí lápapọ̀ ni mo retí. ọpẹ́ lọ́yọ́ ọlọ́run ala o ọba tó jí mi sáyé o òní lọ́jọ́ bí mi ọpẹ́ mi ẹ̀ òní lọ́jọ́ bí mi ọpẹ́ mi ẹ̀ àbí kígbẹ́ bíbọ̀ rẹ papọ̀ pé kan wá bá mi ṣe.
ojo dun ayo fun e ojo dun ayo fun e ojo dun ayo fun e re mi ojo dun ayo fun e ip ip we ip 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 we assalamu alaikum gbogbo yin pata ni mo ki mo kokunrin mo kobirin o lomode pela la ba to wa ba mi dupe gbogbo yin mo ku obo ti do re love is on re lola mu mo ami o da e ma je e ma mu e ma je e ma mu o nje lopolopo nbe ni le wa eyin boys e ma je e ma mu e ma je e ma mu o nje lopolopo nbe ni le wa e ma je e ma mu eyin temi e ma je o e ma mu iresi te o le je ton be lori ina boya e ma je e ma mu e ma je e ma mu o je lopolopo nbe ni le wa oni e ma je e ma mu e ma je e ma mu mo fe bayawo mi soro kele kele te odopo e ma je e ma mu e ma je e ma mu o je lopolopo nbe ni le wa o ti tojo meta ta tin fera bojo orise le kan lojo ife nwo si o ye ki o mu mi dodo baba re kin lo ki won iya o mi e ma je e ma mu e ma je e ma mu o je lopolopo nbe ni le wa mo pupo leni kokan afiwo ti o se fe kokan nibi kan toju wa ni kan lo o lati bi odun meje ta ti fe raye gbarasa e ma je e ma mu e ma je e ma mu o je lopolopo nbe ni le wa omi nu lokan mi eru lo ba mi o eru to ba mi ki ma ise ti ja o ki fe ma doju dele to ba ora kan e ma je e ma mu e ma je e ma mu o je lopolopo nbe ni ati bi ọdun meji ta ti fẹra o ti wo ware o ba mi leje wo to ba so mi dobirin ko se nkan kan e ma je e ma mu e ma je e ma mu o je lopolopo nbe ni le wa ife lo se koko ife lo se pataki ife lo se koko ife lo se pataki baba nfera ka fera joko kali jere ara wa ife lo se koko ife lo se pataki ife lo se koko ife lo se pataki baba nfera ka fera joko kali jere ara wa mo lo mama jo bi are ni ki sere rara o oro ti mo pe lowe mo mo de tin la ro ninu mo ti loyun ya omo mi wa asisa tu adufe omo mi wa pani bi so fun mi ki lo sele to fi sun to si mi orun asisa tu adufe omo mi wa asisa tu ya omo mi wa pani bi so fun mi ki lo sele to fi sun to si mi orun omo mi adufe o ti bi ya oko soso ni e lowo mi o wa so fun mi o to sele ara fun mi si epo ti loyun so ma po yun ki sha ni bi o kere ju to
ba loko asi satu mi adufe o ti bi ah meni toloyun egba mi laye daddy mi te ba le gba mi laye daddy mi ti lo pe ni toloyun wa te ba ri inu yi ma dun egba mi laye daddy mi te ba le gba mi laye daddy mi ma pe ni toloyun wa te ba ri inu yi ma dun. Assalamu alaikum, alaikum, assalamu alaikum. Onile mo salamu mo fe wole o. Onile mo salamu mo fe wole o. Assalamu alaikum, wa rahmatullahi wa barakatuh. Onile mo salamu mo fe wole. Onile mo salamu mo fe wole o. Alo foju sunuku o Egba mi kino shele se mo so ni abi mo wa loju aye Egba mi kino shele se mo so ni abi mo wa loju aye jali odaran lomo yen o to wi mo ti polopa won ma to de o to wi sori to ba ti de o kadi jo lomu o to wi sori pe ko da loko rara o to wi ko da ki yen ko danu eni o to wi ma je ka paro tura wa je o le ro ko fe rara
je ka paro ton ra wa je o le ro fe ra ah aye mi o iru kadara mo le yi amo daddy mi so pe mo fe fe tipatipa o amo je ranti nkan ta fa so sha si mi enu e ki la fa so gan ẹni tó pààyà ọmọ tó fi pa àbálò lọ́jọ́jọ́ sí ṣóun ló dẹ́ tún tún yẹ kó padà àjọkọ ọmọ ẹni. Ẹjọ̀wọ́ ẹ gbà mí ẹyin èèyàn ṣé ó ṣe gbọ́ pẹ́ni tó pààyà ọmọ tó fi pa àbálò lọ́jọ́jọ́ sí yẹ kó dẹ́ tún wà àjọkọ ọmọ ẹni. Lady, I'm gonna shake, ain't no attack, you know.
cause I never knew daddy. Daddy's want a picture. From my girl like seeming of security. I praise Allah for making me the seeker. But you lorry alongside that pretty simple brother. When they see ya, they start to the camper. Oh, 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 my shame. But you lorry a real hoodenu. A real top bell up on me, mama. Oh, my bouncer. My champagne, I saw. Jordan.